Kí ló ṣẹlẹ̀? Lesbian Stella. What? Yanya, Miss Cole. Funky! Àbí wọn náà wà bẹ́ẹ̀. Oh, no. Máa ṣe irú nǹkan bẹ́ẹ̀. Ṣé nǹkan tí wọ́n tọ́ láti sọ fún bọ̀dá mi létí lọ́jọ́ yẹn kọ́ ni tẹ́tẹ́ wáyé tẹ́tẹ́? Ẹ ṣáà lọ sanwó yín. Ẹ má bínú ọ̀gá nẹ́fà. Ẹ ní máa gorí òpó tó fi máa já náà. Ẹgbẹ́ mi ló ti dáyé ti bá ẹ̀tọ́ yọ. Ẹ máa mú kó jẹun, ẹjọ́ jẹ́ sórí fi dédé. Ní èmi àti ẹ̀ta ló ní ìdòwì. Báwo ni lóyìnbó? Ó tí ẹ ní láti sọ fún mi. Ó ti hàn lára ẹ̀. Mo bá rẹ̀ ṣe ń dán bí yíyí. Bébì, fọ́nà mi nà án. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ṣé ibi tí mo wà yẹn mo ń gbádùn gan ni o. O ò lè understand. Tí wọn náà bá parí school, mo máa fẹ́ kó wá kí mi ń bẹ̀. Kó lè rí irú ìgbádùn tí mò ń gbádùn mẹ́. Ó ṣe ti bọ́. Ọ̀rẹ́ mi má tẹ̀ ṣe yọnu. O ò ní láti sọ fún mi. Ó ti hàn lára ẹ̀. Ṣé bójú ló mọ tó yọnu? Màá bá àwọn ẹ̀gbọ́n mi sọ ṣùgbọ́n kémi náà tẹ̀lé jọ ìní kájọ máa gbádùn àbí ó ṣé ọ̀rẹ́ mi. Ti problem Ọlọ́run á fún wa ṣe. Ṣọ́ọ́ tí nǹkan tó ṣe fún mi ní last time kí tó travel. Now it's payback time. Oh my God. Stella, ọmọ pupa ròdòròdò. You mean you got all this for me? Check one out. Àwọn lovely dresses lọ́wọ́ mi. Ọmọ pupa ròdòròdò. Ó ṣe gan ni bébè. Ṣé wọ́n ṣàwọn ojú ṣá? Oh, lovely. Oh, really more taste me go. Oh, sure. Oh no. Ah. Oh, Jesus. Oh, really more taste me. Wọ́n kọ́kọ́ ra fún mi. Oh. You're a good looking hot babe. Ìwọ tó jẹ́ pé o máa ń ṣe bí àrìnjìn bí ọmọ pẹ́nu. Jóná ṣòṣì máa ń ké bí bébì. Ó fi gbogbo yẹn sílẹ̀. I'm not a big girl. Ṣé gbogbo yẹn ń kàn pretend so that àwọn ẹ̀gbọ́n mi máa lè tọ́jú mi ṣùgbọ́n pé mo ti àti dáadé wọ̀ sí around. Big girl indeed. Ẹ̀gbọ́n yẹn ń kọ́nà ṣòṣì sọ̀rọ̀ síbẹ̀ tó tóbi bí ẹja ọ̀bọ̀kú yẹn. Jọkẹ́, tó bá rí Jọkẹ́ báyìí, ó ti tó ìwọ mẹ́fà. Ó jẹ ojú yín kan lọ. Ó pàtí bọ́ńbọ́n la máa ń pè. Ṣé lóòótọ́? Àti ọ̀rọ̀ bọ̀. Ọ̀gá ọ̀rọ̀. Ìyọ̀kan wà nínú ẹ̀mí. Jẹ́ kí n lè ṣílẹ̀ kò ṣubọ́. Jọkẹ́, má bínú kò lọ. Orú má bínú wo nìyẹn lazy bone. Tó wá yẹ kó dá mi dúró síta látẹ̀kan. Inú kíchìn ni mo wà náà. So tó bá wà ní kíchìn yẹn ni kó máa ṣílẹ̀kùn fún mi. Ṣé mo ti lè kọ́ má bínú? Bó ṣe ń rẹ́rìn. Mo parí òdòdó. Ìta ló yìí máa dà ni ó ń dán báyìí. Àwọn tìta ló wá ń kọ́. Ìyẹn náà nice. Jẹ́ sáré lọ change aṣọ mi. Ká wá gist. Wá fún mi ní details látòkè dé ìsàlẹ̀. Torí mo ready àti gbọ́. Má mi sì kankan rárá. Àrọ́sì mọ́ ẹ̀.
ẹ̀gbọ́n mi ọ̀rọ̀ lóyìnbó màá rí bẹ́ẹ̀ ṣe rẹ̀ nínú ọgbà ti jẹ́ Stella, always traveling all over the world. Ajala, we're going to be back. But anyways, it's so good to have you back. It's good to see everybody again after 3 years. I really want to thank you for your support. Because very support me by. Ó ṣe é ṣe kí n má lọ sí anywhere kí ṣe wà lójú kan but mo dúpẹ́ lọ́wọ́ yín gan ẹ ṣé mo bẹ̀ everybody ra nǹkan wá nǹkan tí mo dẹ̀ bá everybody ra wá máa fún yín later mo ní kí wá fara mọ́ yín díẹ̀ ní kí tó lọ sọ́dọ̀ àwọn family mi. Stella baby Stella baby ọmọ tí ó wẹ̀ tó ń dán àkúrí ẹjọ́ sọ́ọ̀rì ni ọlọ́run jẹ́ kó ní full episode ọlọ́kọ̀ summarize ẹ̀ bímbé. Báwo ni ọkọ mi àtijọ́? Excuse me? Show wa okay our girlfriends ẹ̀ ń kọ́. Wà lọ mú wáìnì wá o. Full battery wà lọ mú wáìnì wá o. Kò yí wà lẹ̀ lákọ́lákọ́ èmi lọ́kọ̀ àtijọ́. Ó rò pé èmi mò ń fẹ́ tipẹ́tipẹ́ mi dẹ̀ ni máa fẹ́ ìgbín máa fẹ́ pa ni máa fẹ́. Yàyà kí mo rí kan sí. Ṣé mo fẹ́ lá? Mo mọ̀ dáàdì Fẹ́mi Yẹni àti Ṣeun wọ́n ní African shrine wà níbi ọ̀nà gbàmẹ̀ bàbá 70. Ṣé wèrè wà á kí n máa lọ sí shrine. Kò lè possible láàrin. Ṣẹlẹ̀ ẹjọ́ yín ti pọ̀ jù. ta ló sọ̀rọ̀ last. èyí lè mọ̀ sweetheart má ta lóhùn o ó máa bẹ́ẹ̀ ní kọ̀rọ̀ kò ní stable girlfriend kẹ́kẹ́. Aláròyé. Make nobody come beg me after this one o. I don't hear. Hey, ẹ wo ọmọ. Oya jẹ́ kọ́mọ̀. Jẹ́ kọ́mọ̀. Ẹ wo ọmọ. Orú ọkùnrin wo ló lè rí orú obìnrin báyìí tí ò ní bẹ́ẹ̀ mọ́? Wo kò lè dúró fún ẹni lábàbà mú. Wọ́n fún. Wo wọ́n tẹ̀ ẹni o. Wọ́n bá tẹ̀ má tọ́ra ẹ o. Èmi gangan ni wọ́n yìn. Wọ́n náà wo mi ò rí mi ò bad. Ọkùnrin tó dúró pa tó wà pa. Wọ́n náà wo nàbà lè fẹ́ sí. No check me out níbi. Tí bá fẹ́ mú dẹ̀ máa tó wá ṣe báyìí fún ẹ. Ìwọ náà wo ṣé omi ìdùkọ pákéjì ẹ. Ìwọ náà wo kí ló ṣe náà. Wọ́n náà kí mo dùn pàǹdò wọ́n kó mi jẹ wọ́n fọ́ mi jẹ wọ́n wọ́n mi ṣe wọ́n rọ́ọ̀ṣì mi lẹ́yìn àwọn ni. Vanessa ẹ̀gbọ́n. Jẹ́ ká kúkú gbà pé àwọn girls wọ́n ti get ẹ̀. Jẹ́wọ́ ọ̀bùn ká kúkú dáṣọ rú ọ. Wọ́n á bẹ̀ẹ̀. Madam ṣe ẹgẹ́ ìtú sọ̀rọ̀ báyìí. Ẹ jọ ń torí Excuse me, ṣe ẹgẹ́ sọ̀rọ̀ báyìí. Finance of the family sọ̀rọ̀ sẹ̀yìn sọ̀rọ̀ báyìí. Èmi jẹ́ pé Tọ́lá ní ìní ó kú. Rẹ̀mí ní ìní ó fẹ́. ẹ jọ ń torí Ọlọ́run ẹ má sọ̀rọ̀ sí ọkọ mi àtijọ́ anyhow mi ò like it don't worry boy I'll talk to you later. Má fọwọ́ kọ́ mi nínú ìbọ̀jà àti ta ní ìbọ̀ yẹn. Kí ló ṣe ní sẹ́gbẹ̀ẹ́ mi bọ̀ yìí? Irú ẹ̀ náà pè mí ní ìbọ̀. Nobody should come and beg me. Ìwọ̀n táà rí ìyọ̀mọ̀ erin lákàtà mú wọn náà rẹ̀ rìn. Sista Pọ̀pọ̀ fẹ̀yìn náà jókòó sí ẹ̀yẹ rẹ̀ rìn. Báwọn ibi jẹ́ lókun, ọ̀rẹ́ ò lè dùn mí o. Àbúrò rẹ̀ Lẹ́kọ̀ọ́ mọ̀ tó ṣe. ẹgbọ̀n kìí bó ń dẹ̀ ọlọ́pàá mú wa. Àwọn ìfọwọ́ fa ẹrù ní don't worry bọ̀. Ó mọ̀ ó dùn mọ́ ni. Ó lẹ́yìn ló jẹ́ wájú. Báyìí mo bá wọn láti máa wà lọ́wọ́. Ó ti dùn ẹ́. Èmi náà tó lò lọ́wọ́ pé bàbá yẹn ló dùn wọn dáhùn. Táwọn ẹni sọ àyè méje lè wọ́n á kú láti. Ó dùn gan-an, ó dùn bíi wá. lábẹ́ òrùlé kan. Next time. Ẹ̀gbọ́n. Olùrà pè. Wọ́n ṣẹlẹ̀. Mo fẹ́ check box kan ní message kan lọ. Kí ló ṣe lápò tí? Irú màá mọ nǹkan tó ṣe kankan tí ẹ̀kọ́ mọ̀ bọ̀ rárá ní jàre. Èmi náà ṣe máa ń lọ bọ̀rẹ̀ ẹ̀yà ìsáré lọ́gà pẹ̀lú ilé ìgbà. Ẹjọ́. Mo ń ṣẹlẹ̀ lọ. Ẹ̀wọ̀n dárí máa ń sọ ọ̀rọ̀ ọ̀rẹ́ máa ń sọ náà. Kí ni ọmọ Stella yìí? Ẹ̀gbọ́n mi wà comfortable ọmọ ìṣòwò lọ́dọ̀ wa. I don't really like it because
àmọ́ pé ọmọ ẹ ti travel ojú ẹ ti fẹ́ o ti ná gbàrà náà gbòòrò náà ìdílé tó lọ yẹn ṣe aṣẹ́wó ló lọ ṣe ìdílé tó lọ máa dàbí bóyá spirit mi kọ̀ọ̀kan náà mi fẹ́ láìkẹ́ tó láìkẹ́. Lakeside ẹkùn ẹgbẹ́ òun jẹ́kùn. jẹ́wọ́ nǹkan tó ń ṣe jẹ́wọ́ jàre báwo ló ṣe mọ̀ pé iṣẹ́ aṣẹ́wó ló lọ ṣe ní ìdílé tó lọ. ilẹ̀ sọ̀rọ̀ báyìí àbọ̀wá girls tó bá travel kí lè rògbò wọn náà ṣe lọ́hùn yẹn àtúwà wílé ìsìn accident ẹ̀ ti gbìyànjú tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé nǹkan tó ń ṣe bí ní ojú ẹ̀ ti fẹ́ kó tó lọ ẹ jẹ́ ká tètè lè dànù kó má lọ kọ́ búkì ní kọ̀kúkọ̀ kó sọ mọ̀ tí mo sọ fún yín. fọmọ ọlọ́run sílẹ̀ ṣùgbọ́n jẹ́ kó ṣe nǹkan tó bá wù ó tí ì ṣetán rí lápẹ́ ẹ̀ máa ń yọ ọmọdé lọ́gà ọ̀. ọmọ ọlẹ́ ẹ̀ máa ní kó sọ tètè níṣà. ilẹ̀ Eita! Bukola sexy. Buki baby. Ọmọ dúdú bí koroṣe. Hey! Madam of the house, good morning. Ẹ kú àpọ́nlé o. Báwo ni náà ti ní? Ojú ẹ̀ ń dán. Madam of the house, good morning. Ọmọ pa rọ̀dọ̀rọ̀dọ̀. Báwo ni náà ti ní ṣe jí bàtà? Ajibata. Fine. Sure, okay. Wọ́n á kéde. Kusha. Thank you. Bukola. Ṣé o fi pé o ní láti yọ mask ojú ẹ? Kò ní rí nǹkan tó ń lọ ní town. Ṣé ojú ọ̀dùn yín ṣá? Torí mi ò wọ mask kankan sójú. O lè máa mọ̀ pé o wọ mask. Bọ́ o wọ mask, baby. Jesus. Ṣé ìròyìn báyìí ni? O ò sọ fún mi pé o ṣe ń ṣe aṣẹ́wó ìṣèpọ̀sọ̀pọ̀ tí jáwọ́ bẹ́ẹ̀. Ìyẹn lẹ̀ jára ẹ. Kí ló ní bá aṣẹ́wó? Kò sí nǹkan tó ń jáṣẹ́wó mẹ́. Jára ẹ. Ṣorí nǹkan tó ṣẹlẹ̀ ni pé ṣorí tó bá rí owó tó máa make ní ti nǹkan tí mo bẹ sọ yìí. Ha! Ìwọ gan á mọ̀ pé gbẹ̀mí ló wà. Stop it, John! My God. This is unbelievable. Èmi, lesbian. Kí ni ìtumọ̀ gbogbo ìwà pálapàla yìí náà? Èmi, lesbian. Ṣé ìyẹn máa fi gbàyàn sílẹ̀ ìsìn? Á wá di nǹkan míì sí lọ́rùn or what? Well, kò sí problem. Akèrègbè ẹ̀, ó ti sọ ibi tí a máa fi okùn sí ní ọ̀run rẹ̀. Tá a bá jà, a máa tún rẹ̀. Tá a bá lọ, a máa tún dé.
ká fìfẹ́ lò torí àjọ wa lábẹ́ òrùlé kan. Lábẹ́ òrùlé kan. Bukky, Stella ńkọ́? Ó wà nínú yàrá, ó máa jẹ́ ìwọ̀n tó bá ti ṣe tán. Okay. Àwọn wà nílé ìlú sáwọn ọ̀rọ̀ ní ìjẹ̀wà ọmọ sábà kí ìkàtẹ̀ tàbí ìkọ̀tẹ̀ wà jẹ́ lókùn ti ẹ̀mọ́. Ẹmọ ara ti yíyan ọjọ́ àbí? Àwọn ẹlẹ́yẹ fi pàpà sílé. Bọ́dá mi. Bọ́lá kúrò láti ọmọ rẹ́dí. Ẹ máa dọ́jà. Ẹ gbé mo kú ẹ̀ náà. No, serious boy, ẹ̀ máa ṣe irú. Dáhùn jáde my friend. Ṣe bẹ́ẹ̀ náà, stop. Kájẹ̀ tó bá ti fún àtọ́ lè sómi jiná, bí wọ́n lè dáná mi. Mo dáná lọ́wọ́ kò tí rẹ̀ ní náà. Tó sóni. Stella, ó ní kí ọkọ ẹ ní. Ó kọ́ ta ni. Ẹ̀dùnà, tí ẹ sóni, àbí lóhùn ọmọdé báyìí. Ta ló nù? Lásán ló ká ẹ̀. Ṣé ìnáwó bọ́dá mi ti gbé Ẹbí mi ló ti báyìí ti báyìí tọ̀yọ̀. Ẹ bá mú kó jẹun, ẹjọ́ jẹ́ sórí ibi tètè. Nínú èmi àti ẹ̀ta ló ní ìdòǹjẹ. Lè lọ́wọ́ fà, ìwọ jẹun, mo ló yọ sí. Ìdí gan. Ẹ bá mú gbé fún jẹ́ okú jẹ́ òmò lọ́dún yín mọ́. Jẹ́ sórí. Ṣé àkọ́rẹ́ mi ẹ̀ta síbẹ̀ ní láìkẹ́ o? Ọ̀rẹ́ ẹ̀. Ẹ jẹ́ gbàgbé gbogbo eléyìí jàre. Ọ̀yá, tọ́pẹ̀ tẹ́sí. Ọ̀rẹ́ mi lè bá bẹ̀rẹ̀ o. Alátẹnujẹ́ òmò lọ́dún yín mọ́. Á ti kó ẹ̀fà ilé ìdè lọ́mọ́. Ṣé o kọ́ fúrẹ́ǹsì tó kúrò lórí rẹ̀? Ó jẹ́ kó ifo àdá. Lábẹ́ òrùlé kan. Lábẹ́ òrùlé kan. Lábẹ́ òrùlé kan. Wọ́n make sense. Wọ́n fine kò bàtà. Spirit mi ò kọ́ tá sí ni. Bóyá torí pàpàlàpàlà tó wù lásán àti wáyé báyìí. Ó wà alright, ṣe dẹ̀ pé mo mọ̀ pé ẹlẹ́ẹ̀kan mo pa. But brush. But kí ni ṣùgbọ́n kí ni? Ṣùgbọ́n ó wẹ́ fún mi lára àwọn ọmọ tó ń ṣe ìtọ́jú náà ṣe runs ní ibi àbí. Kí ló ṣẹlẹ̀? Kí lẹ̀ rí sọ? Ṣé kí àti mọ̀ ni? Ẹkùn kòkòrò gbé nǹkan mi dẹnu wúyẹ́. O ti ń bẹ̀bẹ̀ fún yátì. Kí ni ilé ìbá torí ọlọ́run? Kí ló máa ṣe ilé tó máa ń ṣe báyìí náà? Ó jẹ́ máa fọpọ́ lọ sọ̀rọ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan tó fẹ́fẹ́ wèrè. Pàtàkì pé o máa gbé àwọn obìnrin lórí báyìí ni oníkóńdó lábẹ́. Kí ni ilé ìbá torí ọlọ́run? Láti ilé ní ìfàmìlì wọn náà máa gbé ọkà pàkó. Ètò mi fẹ́ràn àwọn òkú lọ́rẹ̀ kọ̀ọ̀kan tó wà dáàbò wa. Kí ló gbá lẹ́yìn ọjọ́ kó máa sọ́kọ̀ ọ̀dẹ̀? Bá lọ jà àdíjọ́ máa kọ́ sílé sáà. Síìsì ni, ó jọ àwọn kan, tí ó dàbí ẹ̀fọn. Ó jẹ́ jẹ́wọ́ nǹkan tó ṣe é. Àti àbáyé wọ́n dàbí nǹkan tán, wọ́n fi bọ́ ọ̀ṣun. Kí n lè sọ fún Bukky kó bẹ̀rẹ̀ bẹ̀bẹ̀. Ṣé olùkọ́ máa dùn mí fún ẹni? Ìgbà tó tọ́ rẹ̀ ta lè ta sí, ó mọjú kó sùn kó jẹun lọ. Orí bántú ọ̀dẹ̀ mọ̀gidi ara tó bó ṣe rí ó dàbí mọ́ mi wá. Ọ̀rọ̀ ọdún ó fẹ́ gbé. Olóṣì ìdí olóòdì ní fẹ̀nà tó kó máa dùn fún ẹ. Lábẹ́ òrùlé kan. Lábẹ́ òrùlé kan. Nínú ilé kan. Tá a bá jà, a máa tún rẹ̀. Tá a bá lọ, a máa tún dé. Ó dùn. Stop ṣe bẹ́ẹ̀. Stop ẹ̀. Stop ẹ̀. Bọ́lá mi, pẹ̀kẹ́lẹ́ arúgbó jẹ gbèsè ta ni ó sọ, ìwọ ni ó sọ. Bọ́lá mi. Ẹ tún ti dé. Ẹ ṣàrí pé àwọn program lọ́wọ́. Bẹ̀lẹ̀ ẹni lákàtà abúlé mẹ́ tó bẹ̀ sọ̀rọ̀. Bọ́dá mi, mo rí mẹ́wàá. Bọ́dá mi, nǹkan ṣẹlẹ̀. Bọ́dá mi, mo rí nǹkan. Bọ́dá mi, mo fún ojú lóúnjẹ. Bọ́dá mi, mo rí nǹkan. Ẹyin méjì, go! Bọ́dá mi. Kí ló ṣẹlẹ̀? Lesbian Stella. What? Yanya, miss call. Mo mọ̀ pé ẹ láìkì ọmọ yìí. Ẹ má wọrí, ó dẹ̀ máa tó lọ fún yín nulẹ̀ yìí. Bẹ́ẹ̀ ìyá ìtẹ̀mẹ̀ ara ẹgbẹ́ tó ń lẹ fún yín orí báńtù bí ẹran tó kó sómi àwọn tí mo accordem in the act mo gba ọmọ báyìí ni mo yẹ káwọn ọmọ ṣe báyìí mo ní stop ṣe bẹ́ẹ̀ stop ṣe bẹ́ẹ̀ mo gbá wọn mú ni làwọn ilé ìjẹ́ kúlùbọ̀dì níbi tí èmi wà káàtẹ̀ ni wọ́n need help bọ́dá mi ká ní kí wọ́n need help bọ́dá mi tẹ̀lé ló kò sáyé láàrin ìṣòkòtò mímọ́ àwọn ilé. Ọmọ pupa, ó dẹ̀ disappoint mi.
Stella ó dẹ̀ dojú ti àwọn obìnrin rere Bukky àbí wọn náà wà ń bẹ̀. no má ṣe máa ṣe irú nǹkan bẹ́ẹ̀. ṣé nǹkan tí wọ́n ń tọ́ láti sọ fún bọ̀dá mi lékè lọ́jọ́ yẹn kọ́ ni tẹ́tẹ́ wáyé ń tàtẹ́. ẹni sọ̀rọ̀ sí ọ̀rẹ́ ẹgbẹ́ ìjọba bẹ̀rẹ̀ ẹgbẹ́ ìlú tí for the first time kọ́lá ẹ̀jẹ̀ lẹ́kọ̀ọ́. Up down. Hold on, one more time. Up for the last time. Down. Up for the last. Okay. Say àwọn lè níbi tí mo wà. Lẹ́kan ọ̀rọ̀ ìbáwí kọ́ lélẹ́yìí. Kí àwọn ẹ̀ṣẹ̀ kan tí kò dá ẹ̀tún gbé lẹ́jẹ́ kọ́ máa ẹ̀yẹ náà bẹ̀rẹ̀ mi ní kẹ́ lọ continue. ọ̀rọ̀ ìbáwí kọ́ lélẹ́yìí. ẹjọ́ kan lọ continue máa ẹ̀ tí bẹ́ẹ̀ mi náà wí àwọn ẹ̀ṣẹ̀ kan tí kò dé mi náà kí fún ẹ lọ continue. Àbí ká máa bẹ Ọlọ́run káwọn méjèèjì dùbúlẹ̀ kán jí kán bára wọn sọ̀rọ̀ níbi tán ti ń gbọ́. This is not life. A mọ̀ pé yes lẹ́ẹ̀kọ̀ọ̀kan ó wà there's this tendency kó obìnrin like fellow obìnrin ẹgbẹ́. But this is not to say that you should copulate with them. A gbọ́ pé àwọn kan tẹ̀ tún sọ fún ìjọba kan pé kán lọ́ọ́ máa bá wọn legalize madness. But that is not what we should be looking at. Ẹ̀yin méjèèjì àbá ṣé bí wọ́n bí yín ni. Ó dẹ̀ ṣe dandan kẹ́yìn náà bí ọmọ tiyín. Ẹ̀yin tẹ́ bá wá wo wúrà pálapàla báyìí báwo lẹ ṣe fẹ́ bí tilé. You are beautiful ladies. Ọkùnrin dẹ̀ pọ̀ káàkiri nígboro. Báwa wò pé obìnrin ẹgbẹ́ àbá àwa kì í ṣe bẹ́ẹ̀ níbí báyìí kò dẹ̀ da. Ohun tí ò bá dẹ̀ da kò da ni. Stella, you have to change. You have to promise yourself and promise your God that you will change. ẹ wá dúró kan tó lè lọ fi bọ́bìnrin adúró lè tó yẹ pé àwọn ọkùnrin wà bó tá à lè jẹ tán. Dìde lẹ́gbẹ̀ẹ́ bọ̀dá mi dẹ̀ dìde lẹ́gbẹ̀ẹ́ bọ̀dá mi ẹ̀hùn kan tó mọ̀ iná gbé tó lọ́ gbé bóbìnrin tó lọ́ fọwọ́ ra ó yá kúnlẹ̀ padà. Ẹ jọ̀ọ́ má bínú sí wa ní ṣe bẹ́ẹ̀ mọ́ iṣẹ́ èṣù ni. It is not you telling us you are sorry now that matters. It is about telling yourself you are sorry and you are ready to change, okay? I'm so sorry. Ìwọ ò lè sọ̀rọ̀ ní? Tó yìí fẹ́ sẹ́ni? Ẹ sọ̀rọ̀ òwúrọ̀ dáadáa. Beautiful ladies. Beautiful. Tọkùnrin olóma rí yín tí. Gorgeous, elaborate, massive, magnificent. So we have to learn to love each other, learn to stay together, cause at the end of the day, we are not the same, we have every reason to stay. Baby Bola, Ariwi, baby Joka, Ariwi, baby Bukky, baby Leko.